olórí. Rain on you. Ojo Ibukun yio sí wa. Ìlérí ìfẹ́ lẹ́yìn. Àmì ìtura dídùn. Àmì ìtura dídùn. Láti ọ̀dọ̀ olùgbàlà. Látọ̀dọ̀ olùgbàlà. Ojo ìbùkún. Ojo Ibukun. Ojo Ibukun la fẹ́. Ìrì àánú sẹ̀ yí wa ká. Ìrì àánú sẹ̀ yí wa. Ṣùgbọ́n òjò là ń tọrọ. Ṣùgbọ́n òjò là ń tọrọ. Mo pàṣẹ. I decree. Ìrì ló rí tẹ́lẹ̀. You've been experiencing dew before. Ìrì kì í ṣe é mọ̀. Dew is not Òjò drinkable. àánú rọ̀ ní olórí. Showers of mercy rain on you. There is nothing like dew of mercy. Kò sí ohun tó ń jẹ́ ìrì àánú. No. Rárá o. Orin yẹn pé The song says. ìrì àánú ó ń sẹ̀ ṣùgbọ́n bí ìrì bá sẹ̀ ara ó tu ọjọ́ láàárọ̀ bọ́ bá di ọ̀sán ara ó nẹ ọjọ́. Ìrì ní ọ̀pọ̀ ń rí. So many people are experiencing dew. Ìrì àánú kọ́sẹ̀ òjò, It is not dew not of mercy. dew of mercy. Kò kì í ṣe ìrì We àánú. need rain of mercy. A nílò òjò àánú. Ìrì Dew. Dew kò ṣeé mu o. Is not drinkable. Ẹ lè gbọ́n ìrì lára koríko kẹ́ ẹ mú o. You cannot Òjò drink ni it wọ́n from mu o. it. It is only rain that is drinkable. Ìrì Dew. kò ṣeé wẹ̀ o. You can't use it to take Omi a òjò bath. ló ṣeé wẹ̀ o. But you can use the water of rain to take a Ìrì bath. Dew. kò ṣeé dáná o. You can't use to cook. ló ṣeé You dáná can o. only use the bread to Kò cook. sí tí ń jẹ́ ìrì àánú. There is only called dew of mercy. Òjò àánú. But showers of mercy. Ẹnìkan gbọ́. Yes. Báyìí lọ́lọ́wọ́ wí. Yes, yes, Lord. Lórúkọ Jésù. Òjò àánú rọ̀ ní olórí. Ìrì àánú bò. What is the meaning of dew of mercy? Ṣé o lè fìrì fọ́sọ́? No, sir. Kò sí tí ń jẹ́ ìrìsẹ́. Ìrì kan fẹ́ wẹ́ẹ̀tì ọjọ́ ni. Kò lè Dew fọ́jọ́ is meant to wear kò the lè day. fọ́jọ́ ní dùnú dọ̀sán. It can never give the day happiness to the new time. Àṣẹ jáde. Yes. Mo kéde. Òjò àánú rọ̀ ní olórí. Ọwọ́ àánú Olúwa. The end of the mercy of Ó God. wọ inú ayé rẹ lọ.